ilé ọlọ́jọ́ ìbí yá Alhaja Balkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn travel all over the world ẹ kú oríire happy birthday. tábàlẹ̀ gàlùkàmújó ó tó bẹ́ẹ̀ nítorí wípé ọjọ́ tán bí wàtá wá sáyé àyájọ́ ọjọ́ ìdùnnú ló jẹ́ ọlọ́jọ́ ìbí kú oríire ìgbà ọdún kan ní àmì. tábàlẹ̀ gàlùkàmújó ó tó bẹ́ẹ̀ nítorí wípé ọjọ́ tán bí wàtá wá sáyé àyájọ́ ọjọ́ ìdùnnú ló jẹ́ ọlọ́jọ́ ìbí kú oríire ìgbà ọdún kan ní àmì. bẹ́ẹ̀ni ìgbà ọdún kan làdúrà tí gbogbo ayé ń ṣe fọlọ́jọ́ ìbí wọn ní kọ́lọ́jọ́ ìbí pẹ́ láyé nínú owó ọlá ọmọ àlàáfíà àtàìkú tí ṣe baálé ọ̀rọ̀ Alhaja Balkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn travel all over the world ẹ̀yìn kò lè lẹ́ bá wà kẹwọ̀ kankan ọ̀dẹ̀dẹ̀ lẹ́ bá wà kẹwọ̀ de lónìí ọjọ́ 11 oṣù kejì ọdún tá a wà tí sọjọ́ ìbí yín 11th February akínyìn pé wòrí kádùn o happy birthday and many more. ọlọ́run ó ṣe owó lẹ́mọ̀ nìyẹn lọ́gà àwọn ṣe fi ti sáyé òfin mi sílẹ̀ òfin ṣẹ̀ṣọ́ ìṣòwò ọpẹ́ mi ò ní tọ́ má dìbà ó yẹ kí n tẹ́ gàdá rẹ̀ fẹ́ fún mi. Oh yes, ọlọ́jọ́ ìbí náà mọ́pẹ́ wá simply because ó mórí ọlọ́run àwa náà bá yín dúpẹ́ hamdanilayi kẹsíran. Alhaja Balkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn travel all over the world òyìnbó ní baby need tó ń bẹ ní block A Olúwọlé Ọba market Lagos Island owó màmá tọ̀mí wá màmá Ọlámídé màmá Olúwatóbi iṣẹ́ yín ò ní díṣẹ́ o ẹ ò dẹ̀ ní sunkún lórí ọmọ pẹ́pẹ́pẹ́ báyìí ló ń ṣe ń lé arọ́ àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà kọ́lọ́jọ́ ìbí tòní pẹ́ láyé kẹsọ̀pọ̀ ọdún lókè ìpẹ́ bó ṣe máa jẹ́ nìyẹn bihakila haula wala quwwata illa billahi aliyyil azim. Alhamdulillah kò mí kọ́ dáadáa yẹ́yẹ́yẹ́ ọmọdé wa wọ́pọ̀ àríwá kí n tó ṣe mo ti pa ó spọ́tì pẹ̀lú zero ṣọ́ọ̀tì mo ti mú one àmọ́ ń tú mo ní kọ́lọ̀ múra kiri wa ègí bẹ̀rẹ̀ lébẹ̀. Twerk your body, twerk your body, twerk. Alhaja Balkis Àbẹ̀jẹ́ Ọlọ́runtóyìn ó yá mo fẹ́ kì í délédélé yẹ̀rú ọ̀kíní ẹ̀yin lọ́mọ lọ́fàmọ́jọ Ọlálọ́mí Abísújó kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ẹ̀yin lọ́mọ ìjàkan tí wọ́n jà ní Ọlálọ́mí ń jọ́sí wọ́n ló sojú tani ó sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ẹ̀yin lọ́mọ pínrin láàrin ìkan ò gbọ́dọ̀ jùkàn bí kan bá jùkàn nílé ọlọ́fàmọ́jọ ogun ní dásílẹ̀ bàbá tó bí wọn lọ́mọ ànàmọ́ ló ń jẹ àwọn bàbá yín ẹni ò jànàmọ́ olúwa rẹ̀ ọ̀dọ́fà ni ọ̀fà òmọ̀ọ́ká ẹrú ẹ̀ ló mọ̀ ká Ọlálọ́mí Abísújára gbalóko ẹ̀yin tún lè kó àkété ilé ọgbọ́n ìlú òkun alagbalúgbú omi ìlú ọ̀sà alagbalúgbú odò ọmọ afínjú ọjà márùn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn ọjà wọn apáṣẹ ọ̀sẹ̀ ẹ̀yin lọ́mọ kútẹ́rẹ́ àṣà lóògùn òòṣà ní ẹsẹ̀ ẹ má ṣe kútẹ́rẹ́ torí pé òòṣà máa gbòbì kútẹ́rẹ́ ń gbòdìdì orí lọ́wọ́ ẹni. ọlọ́jọ́ ìbí ó ti dà báyìí a ó máa kì í ó kù lọ́dún tó ń bọ̀ happy birthday to you once again long life and prosperity.